Amen. Amen. Ani lori aye Mrs Atinuke. Se mo sa whisky di ko ile. Ara o, pata bolu ni o. Bubewo, se BBO. Ara o, bolu o mo whisky di ni o. Bolu o mo whisky di. Yes. Wow. Una lo nu de po gede. Ah! Wa now. Yeah, Laura, my show. Ah! Now, pay what? Yeah, yeah, Mrs. Atinuke. Or a bajigo baba way. We are buying what? Mama, she begged the lady. Mama, she begged the lady. And I'm a little later. And I'm a little dupe lori aye Mrs Atinuke. Mrs Atinuke omo ya woli, omo ya woli ojo si o ti wa de ya Michael. Mami pelu mi ati mami re oluwa ba ma la wa la chewa la la chewa mami re oluwa Jesus. I don't know what them do say baby. Nigba ti won bi to bi Mrs Atinuke yi opo ni won jo bi won lojo kan na lo lara won ti won jo bi won lojo kan na opo ti ku won ti ya were opo ti bugije opo wa mosuari ba opo bugije to won ti ya were won bugije won buje loju pali awon kan bugije lo bayi to buje loju pali te bo te ba won bayi e ma ro be bi won je pizza ni a bi yo won a fe boruko re gani baba mi oro gojigo lori aye Mrs Atinuke o ya wa gba ope wa ọkọ wọn ló ní kí n máa kí wọn olólùfẹ wọn ẹgbẹ pé tí wọn bá ti fojú kàn báyìí ti lara wọn máa ṣe gis gis òun ló ní kí n máa kí wọn ìyẹn mr ajé ògúngúlùsà ajé òun ní kí n máa bóun kíyàwó tòun bí ìyàwó dáadáa ìyàwó alálùbáríkà òun ni pé òun lọlọrun fífi kìkì àwọn ìyàwó tó mọ ẹyàn jẹ abẹrẹ bí màmá ṣe ń la tó ń la ẹyàn ló ní gbígbóná gbígbóná ọmọ ẹkọ àkẹtẹ yìí ìyàwó tó mọ ẹyàn jẹ tó ń la ẹyàn jẹ abẹrẹ ohun lọlọrun tún jìnyẹ fáwọn ìyàwó tó ẹkọ tó bá ti wá jẹ yán tó báyìí tẹ bá ti fi ọwọ gba pẹpẹpẹ ní dédé aago méjìlá ọrọ kíákíá ló máa fòdìdì ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ àdúpẹ́ eré náà tọ́pẹ́ ó jọ ọpẹ́ lọ ọ̀rọ̀gọ̀dígọ̀ bàbá àwọn ẹ̀rọ ó yá wa gba ọpẹ́ wa Mrs Atinuke ó yẹ ẹtẹ ọwọ́ yín ká ṣe àdúrà tó ṣe kìngbì tó lámìláka fún yín láti orí òkè gbọ́gun ẹ̀dẹ́ ká ti àpọ̀jù ẹ̀mí mímọ́ lọ àdúrà sọ̀dọ̀ ayé ẹ̀yìn ẹ̀dẹ́ ká bá ogun ayé ẹ̀ sọ̀rọ̀ Mrs Atinuke bẹ́ẹ̀dì kẹ́ẹ̀sì lórúkọ Jésù ó yá ẹ̀mí fi ṣàṣe mọ́ tó bá kí ọlọ́run wá pè mí tó bí àkótó ẹ̀mí mímọ́ lé mi lórí ó yá bẹ́ẹ̀dì tẹ́ ń ṣe lé mi ẹ̀bùn ọdún yẹn olúwa jìnkẹ́ ẹ̀fún yín owó gbọ́ àwọn ọmọ yín ẹ̀ẹ́ni sunkún ọmọ ìmọ̀ ọmọ yín wọn ò ní sunkún yín ẹ̀ẹ́ni fojú sunkún àwọn ọmọ yín ẹ̀ẹ́ni fojú sunkún ọkọ a máa dára fún yín ẹ̀ṣẹ̀ oríire ibi tẹ wà ẹkẹrẹ oko délé ọkàn yín akẹrẹ oko délé inú yín á máa dùn ìyọ yín á máa kún gbogbo ohun tẹ bá ti ń ṣe ẹ máa rí àánú gbà nítorí pé ẹ ṣe bẹẹ délé ni ọlọrun wá dá yín sí bọlọ ṣe wá dá yín sí níṣẹ lẹ ń jẹyán báwọn kan ṣe ń bogi jẹ bí àwọn ọ̀tá yín ṣe ń bogi jẹ bẹ́ẹ̀ lẹ́yìn jẹyàn lẹ́yìn jẹyàn ní òkèlè ní òkèlè. ọlọ́run aláyẹ.
láti ẹnu èdè lọ. Ẹ máa gbádùn ayé yín. Ẹ sóríire. Ẹni láàrí. Ọwọ́ ọ̀tá ò ní ká yín. Bí ìkẹyìn mú gbogbo ẹ bá Jésù jọba. Jésù. Ẹjọ́ ṣe láti wà ní. Mrs Atinuke, ṣé ráìsì wà nílẹ̀? Mo gbàdúrà tí mo ń gbà torí ráìsì ni o. Ṣé ráìsì ṣé jollof rice ṣó wà nílẹ̀? Mi ò jẹ́ pálá o, tọ́kì mo fẹ́ jẹ o. Mo bẹ́ ṣe ń jẹ yán lábalábalábalábalá o. Tẹ́ máa lọ ń jẹ yán lẹ́yìn o. Ẹ fi gbogbo wa sílẹ̀ sínú ẹbí bí. Ẹ wá máa lọ dá iyán jẹ. Tọ́kì mo fẹ́ jẹ mi ń jẹ pálá o. Rẹ́sì mo fẹ́ jẹ o. Wọ́n yẹ kí a máa padà dúra wa ní o. Ẹ̀gbẹ́ rẹ́sì bá gbóngbó ó wà nílẹ̀ o. Òun rẹ̀ o. Jẹ́rì òun ni o. Torí rẹ́sì mo ṣe ń gbàdúrà ìṣe o. Jésù. Ẹ wá ẹ̀ka yàrá ìjà. Mrs Atinuke, Jésù, olúwawa, àmì, ọmọ ìgbàlà, ìgbàlà shine, the children of ìgbàlà, the children of salvation, shout hallelujah. Shout hallelujah. In the name of Jesus Christ. I'm sorry. Just sometimes.